Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ a gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì a gbé ọ̀gá a yìn ọ́. Bàbá a fi gbogbo ògo fún ọ, a fi gbogbo ọlá fún ọ ní àárọ̀ yìí. A fẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. A gbé fún ohun tí ìwọ Ọlọ́run ó sì ṣe lónìí. Gbé fún àǹfààní ńlá tó fún wa láti wá bá ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Ẹni Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Bàbá tọ̀ wá lórúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn. Nínú ayé wa lónìí lórúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn. Àtọ̀ wá lórúkọ Jésù, Olúwa náwó agbára rẹ̀. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa nà án. Ọwọ́ ìdáǹdè rẹ̀ lórúkọ Jésù, Olúwa nà án. Ọwọ́ ògo rẹ̀ lórúkọ Jésù, Olúwa nà jáde. Jésù fi agbára rẹ̀ hàn. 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 Lónìí lórúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ hàn. Ẹ ká lè yàn lógo bàbá. Jésù Kristi, Olúwa wa. Ọgbọ́n Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí Jésù fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá yìí. Ọba tó ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ọba tó jẹ́ Ọlọ́run fún wa. Ọba tó pa wá mọ́ nínú àwọn alààyè, ọba tó kà á mọ́ wọn. Jésù mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ la rí gbà níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún àǹfààní yìí. Ìjì Ọlọ́run fún wa. Olúwa mo dúpẹ́ o tó ń pa mí mọ́, tó dá mi sí. Olúwa mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ṣeun. Olùgbàlà ṣeun. Olùgbàlà ṣeun. Olùgbàlà ṣeun. Fún iṣẹ́ ìyanu rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀, Olúwa ṣeun. Fún ògo rẹ̀, Jésù mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣeun. Ọba tó pọ̀ nípa àtàbà ó ṣe. Ọba tó ń jẹ́ èmi ní ó ṣe. Èmi ni wọ́n bẹ̀rù ó mà ṣe. Àkọ́dá yóò ṣe. Ọlọ́run ìgbàlà ó mà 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 ṣe. Ẹrù jẹjẹ bàbá ó mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Fún iṣẹ́ ìyanu rẹ̀. Olùgbàlà ṣe. Olùgbàlà ṣe. Olùgbàlà ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún jíjẹ mímu. Ọba tó ń pèsè fún wa. Jésù mà ṣe wọn. Ọba tó jẹ́ atọrọ jẹ. Jésù ṣe. Ọba tó jẹ́ bí ìsádi wa. Ibi ààbò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ṣe. Olùgbàlà mà ṣe. Olùgbàlà mà ṣe. Jésù ṣe. Jésù mà ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà mà ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe. Bàbá ṣe fún mi. Ó dá mi láre. Ó dá mi láre. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun táyé kò lè ṣe o, bàbá ti ṣe fún mi. Ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ bàbá mi rán Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ó kà mí yẹ lónìí o, ó dúpẹ́ bàbá, ó kà mí yẹ lónìí o, ó dúpẹ́ ọmọ, ó kà mí yẹ lónìí o, ó dúpẹ́ mímímá, ó kà mí yẹ lónìí o, ó gbé ọ̀gá o, bàbá mímọ́, ó kà mí yẹ lónìí o, ó dúpẹ́ bàbá, ó ṣé Jésù, ó kà mí yẹ lónìí o, ó dúpẹ́ ọmọ, bàbá àná mi lónìí o, ó dúpẹ́ mímímá, ó kà mí yẹ lónìí o, ó gbé ọ̀gá o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mi, ó kà mí yẹ lónìí pé ọ̀gá o. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀, dúpẹ́ ọba tó kà ọ́ yẹ lónìí nú àwọn alààyè. Jésù mà ṣe o, Jésù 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 ṣe o. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Jésù, fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù mo gbé ọ̀gá, Jésù mo gbé ọ̀gá, olùgbàlà mo gbé ọ̀gá, olùgbàlà mo gbé ọ̀gá. Ọlọ́run yanu mà ṣeun, Ọlọ́run yanu mà ṣeun, Ọlọ́run yanu mà ṣeun. Ní orúkọ Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Àlàbá fi ọwé, dá ló lè bá ọ dọ́gba. Àlàbá fi ọwé, dá ló lédè bá ọ dọ́gba bàbá. Ọlọ́run tó jọ̀lọ̀ ńlọ òtàlà bá fi ọwé. Ọlọ́run tó jọ̀lọ̀ ńlọ òtàlà bá fi ọwé. Ọlọ́run òtàlà bá fi ọwé gbéga. Ọlọ́run lójú Ọlọ́run òtàlà bá fi ọwé. Ọlọ́run tó jọ̀lọ̀ òtàlà bá fi ọwé. Ọlọ́run tó jọ̀lọ̀ òtàlà bá
ẹgbẹ́ga, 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 ọba onílé ayọ̀, ẹgbẹ́ga, ọba ẹlẹ́rù ẹgbẹ́ga. Mo gbé ọ̀gá, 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 bàbá ọba onílé ayọ̀ ẹgbẹ́ga, ọba ẹlẹ́rù ni mo gbéga. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga pẹ̀lú gbogbo ọkàn rẹ lónìí. Gbé Jésù ga. Olúwa mo gbé ọ̀gá, Olúwa mo gbé ọ̀gá, Olúwa mo gbé ọ̀gá fún ìyanu rẹ, Olúwa mo gbé ọ̀gá fún ògo rẹ, Olúwa mo gbé ọ̀gá fún ẹwà rẹ lórí ayé mi. Olúwa mo gbé ọ̀gá fún ohun tí ò ń ṣe, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé mi lónìí. Mo ní ìgbàgbọ́ pé ìwọ Ọlọ́run yóò bá mi pàdé, pé ìwọ Ọlọ́run yóò bá gbogbo àìní mi pàdé. Olúwa mo gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, ǹjẹ́ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí. Olúwa dáríjì, Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, Olúwa fi àánú gbà mí lọ́wọ́ àṣìdédé gbogbo. Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbà mí lórúkọ Jésù. Olúwa fi àánú gbà mí. Àánú rẹ lórúkọ Jésù, Olúwa fi gba ayé mi. Àánú rẹ lórúkọ Jésù, Olúwa fi gba ayé mi. Àánú rẹ lórúkọ Jésù, Olúwa fi gba ayé mi. Àánú rẹ lórúkọ Jésù, Olúwa fi gba ayé mi. Àánú rẹ lórúkọ Jésù, Olúwa fi gba ayé mi. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi àánú gbọ́. Olúwa fi àánú gbà mí lónìí. Ẹ̀ṣẹ̀ mi Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ mi lórúkọ Jésù Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo àṣírídé mi níwájú Ọlọ́run Olúwa dáríjì. Gbogbo èrò mi lórúkọ Jésù Kristi tí ò bá ti wọ Ọlọ́run. Gbogbo ìṣe mi tí ò bá ti wọ Ọlọ́run lórúkọ Jésù Olúwa dáríjì. Olúwa dárí àṣírídé mi jì mí. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ́. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi lórúkọ Jésù. Olúwa dáríjì. Ọba tó pọ̀ ní pàtàgbára Olúwa dáríjì lórúkọ Jésù. Olúwa dáríjì. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rárá. Olúwa gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rárá. Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ rárá ní orúkọ Jésù. Olúwa gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rárá. Olúwa gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ. Kó gba ayé rẹ lónìí, kó gbọ́ ọ̀nà rẹ lónìí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rárá. Olúwa gbà mí. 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 Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rárá. Olúwa gba ayé mi. Olúwa gba ayé mi. Olúwa gba ayé mi. Olúwa gbọ́ ọkàn mi. Olúwa gba ayé mi. Olúwa gba ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbọ́ ọ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rárá lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó sọ ọ́ di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa sọ mí di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa sọ mí di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ ní orúkọ Jésù. Olúwa sọ mí di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa sọ mí di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ ní orúkọ Jésù. Nú ayé mi lónìí. Olúwa sọ mí di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó sọ ọ́ di ọ̀tun ní orúkọ Jésù. Kó sọ ọ́ di ọ̀tun. Kó sọ ọ́ di ẹni ọ̀tun ní orúkọ Jésù. Kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀. Yagadiburo kataya. Bàbá ní orúkọ Jésù. Olúwa sọ mí di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa gbà mí. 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 Olúwa gbà mí lọ́wọ́ àṣírí rẹ̀. Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa gbà mí lọ́wọ́ rárá. Olúwa gbà mí lọ́wọ́ ọ̀fẹ́kúfẹ̀ẹ́. Olúwa gbà mí. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ ní orúkọ Jésù.
Ọlọ́run gbà mí lónìí, Olúwa gbà mí lónìí, Olúwa gbà mí lónìí, Olúwa gbà mí lónìí, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run gbè fún kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ. Ohun tí èèyàn ò bá lè dá ṣe láyé, ó ní ìdí ọwọ́ tó ju ọwọ́ lọ, èyí tí ń ṣe ọwọ́ Ọlọ́run kó wá ṣe òun náà nínú ayé ènìyàn. Ó gbàdúrà, Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi ní orúkọ Jésù. Máì kàlíàbá òòṣà, gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi bàbá ní orúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà, Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọba tó pọ̀ nípa àti agbára ní orúkọ Jésù, ó yá sọ̀kalẹ̀. Ọmọ náà gbàdúrà orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára máa yá dálé àkótáyà ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá, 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 Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ ní orúkọ Ọlọ́run, kó fi ayé rẹ ṣe ibùgbé ní orúkọ Jésù. Kẹ́mi Ọlọ́run kó gbàjọba nú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi, Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé ọmọ mi, Olúwa sọ̀kalẹ̀ wá sórí iṣẹ́ mi gbogbo. Olúwa sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Olúwa máa bọ̀ wá ẹ̀mọ́ ní orúkọ Jésù. Ó yá máa bọ̀ wá agbẹ́ ẹ̀mọ́ ní orúkọ Jésù. Ó yá máa bọ̀ wá agbẹ́ ẹ̀mọ́ sínú ayé mi, máa bọ̀ wá agbẹ́ ẹ̀mọ́ sínú ayé mi, máa bọ̀ wá sórí iṣẹ́ mi gbogbo. Agbẹ́ ẹ̀mọ́ ní orúkọ Jésù. Ó yá máa bọ̀ wá Ọlọ́run tó pọ̀ nípa tágbára ní orúkọ Jésù. Ó yá sọ̀kalẹ̀ wá, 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 sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ó yá sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sínú ayé rẹ ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá, ẹ̀mọ́ sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́rù ẹ̀ṣẹ̀ dànù jàláyé mi, gbogbo àjàgà èṣù o jàláyé mi. Jẹ́rù ẹ̀ṣẹ̀ dànù jàláyé mi, gbogbo àjàgà èṣù o jàláyé mi. Jẹ́rù àní dànù jàláyé mi bàbá, gbogbo àjàgà èṣù o jàláyé mi bàbá. Jẹ́rù àṣì dànù jàláyé mi, gbogbo àjàgà èṣù o jàláyé mi. Jẹ́rù àní dànù jàláyé mi bàbá, gbogbo àjàgà èṣù o jàláyé mi bàbá. Jẹ́rù òṣì dànù, ó yá jàláyé mi, gbogbo àjàgà èṣù o jàláyé mi. Jẹ́rù ikú dànù bàbá, dánílì lẹ́mi o, gbogbo àjàgà èṣù o bàbá jà nínú ilé mi bàbá. Jẹ́rù àní dànù jàláyé mi, gbogbo àjàgà èṣù o jà nínú ilé mi. Jẹ́rù òṣì dànù, ó yá jà nínú ilé mi bàbá, gbogbo àjàgà èṣù o jà nínú ilé mi bàbá. Jẹ́rù àní dànù, ó yá jà mi, gbogbo àjàgà èṣù o jà nínú ilé mi. Jẹ́rù òṣì dànù jàláyé mi bàbá o, gbogbo àjàgà èṣù o ó yá jà nínú ilé mi bàbá. Jẹ́rù àní dànù jàláyé mi, gbogbo àjàgà èṣù o jà
àjàgà ìṣínú ayé mi lónìí Olúwa sọ̀kalẹ̀ Olúwa já dànù gbogbo ohun táyé gbé sọ gbogbo ohun táyé gbé sínú ayé mi tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù agbọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ wá Olúwa já dànù Olúwa já dànù àjàgà ìṣínú ayé mi lónìí àjàgà àìní ní orúkọ Jésù àṣetì ní orúkọ Jésù Olúwa já dànù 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 gbogbo àjàgà èṣù ní orúkọ Jésù àjàgà èṣù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa já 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 olùbàrà Olúwa já olùbàrà Olúwa já olùbàrà Olúwa já ní orúkọ sọ fún Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sínú ayé rẹ̀ kó bẹ̀ sí já gbogbo àjàgà èṣù dànù gbogbo àjàgà èṣù gbogbo àjàgà èṣù Olúwa jánú ayé mi lónìí Olúwa jánú ọ̀nà mi lónìí bàbá ọba tó pọ̀ ní pàtàgbà Olúwa já gbogbo àjàgà èṣù lórí ọ̀nà mi Olúwa já lórí ayé mi Olúwa já lórí iṣẹ́ mi gbogbo Olúwa já gbogbo àjàgà èṣù Olúwa já olùbàrà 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 Olúwa já bàbá jádànù olùbàrà jádànù bàbá jádànù olùbàrà jádànù gbogbo àjàgà èṣù lórí ayé mi ní orúkọ Jésù lórí ìrìn àjò mi Olúwa jádànù Olúwa jádànù Olúwa jádànù gbogbo ẹrù ìwọ ní orúkọ Jésù ó yá sọ̀ mí olùbàrà sọ̀ mí gbogbo ẹrù ayé nínú ayé mi lónìí ó yá bàbá sọ̀ mí bàbá sọ̀ mí bàbá sọ̀ mí bàbá sọ̀ mí ní orúkọ Jésù gbogbo ẹrù ìwọ ní ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù gbogbo àjàgà èṣù ní orúkọ Jésù Olúwa jádànù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ó sọ fún Ọlọ́run lónìí Olúwa gbà mí àgbàtán ni ó gbà mí o Olúwa gbà mí àgbàtán ni kó gbà mí ní orúkọ Jésù Olúwa gbà mí àgbàtán ni kó gba ayé mi ní orúkọ Jésù Olúwa gbà mí Olúwa gbà mí Olúwa gbà mí ní orúkọ Jésù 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 gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ pé kí Ọlọ́run kó gbọ́ lónìí bàbá ó yá gba ayé mi ní orúkọ Jésù lọ́wọ́ àìní Olúwa gbà mí lọ́wọ́ àìsàn Olúwa gbà mí gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ kí Ọlọ́run kó gbọ́ ní orúkọ Jésù Olúwa gbà mí bàbá gba ayé mi lónìí o Olúwa gbọ́ ọ̀nà mi lónìí ní orúkọ Jésù Olúwa gba ayé mi lónìí gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ bí kí Jésù kó gba ayé rẹ̀ kí Jésù kó gbọ́ ọ̀nà rẹ̀ kí Jésù kó gba iṣẹ́ rẹ̀ ní orúkọ Jésù Olúwa gbà mí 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 bàbá gba ayé mi bàbá gbọ́ ọ̀nà mi Olúwa gba ayé mi bàbá gba ayé mi Olúwa gbọ́ ọ̀nà mi ní orúkọ Jésù ọba tó pọ̀ ní gbàdàgbà Olúwa gbà mí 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 ní orúkọ Jésù Olúwa gbà mí ní orúkọ Jésù Olúwa gbà mí ní orúkọ Jésù Olúwa gbà mí Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá Olúwa gbà mí lọ́wọ́ ẹni bí Olúwa gbà mí mo sáde ọ ní orúkọ Jésù gbàdúrà kó sáde Ọlọ́run lọ Olúwa mo sátọ̀ wá ní orúkọ Jésù Olúwa gbà mí Olúwa gbà mí Olúwa gbà ayé mi Olúwa gbọ́ ọmọ mi Olúwa gbọ́ ọ̀nà mi Olúwa gbà iṣẹ́ mi lọ́wọ́ ẹni bí lónìí Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá lọ́wọ́ ogun alẹ́nimọ́dẹ̀yìn ní orúkọ Jésù lọ́wọ́ ogun anímọ̀padà ní orúkọ Jésù Olúwa gbà mí Olúwa gbà mí gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ní orúkọ Jésù Olúwa gbà ayé mi Olúwa gbọ́ mi Olúwa gbà mí Olúwa gbà ayé mi ní orúkọ Jésù Olúwa gbà mí olùgbàlà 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 gbà mí bàbá gbà mí gbà ní orúkọ Jésù Olúwa gbà mí gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wá ó sọ fún Jésù Olúwa dá ohun gbogbo padà sípò fún rere fún mi Olúwa jọ lónìí Olúwa dá ohun gbogbo ohun rere padà sípò fún mi Olúwa ohun rere nínú ayé mi lónìí Olúwa dá padà sípò rẹ̀ Olúwa dá ohun rere padà sípò fún mi Olúwa dá ohun rere padà sípò fún mi gbogbo èkó lọ́mi táyé gbà
gbogbo ìkólọ mi tí ọ̀tá gbà Olúwa dá padà fún mi, Olúwa dá padà fún mi, Olúwa dá ohun rere padà sípò fún mi ní orúkọ Jésù. Nínú ìgbéyàwó mi, nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, Olúwa dá ohun rere padà sípò fún mi. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó dá ohun rere padà sípò fún ọ ní orúkọ Jésù. Ohun rere tí ọkàn rẹ ń fẹ́ ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀run o, Olúwa dá padà. Ọba tó pọ̀ ní pátágbára, Olúwa dá ohun rere padà sípò fún mi. Ọlọ́run tó pọ̀ ní pátágbára, Olúwa dá padà. Ògo mi gbà padà fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Yinda yabura kotaya vai kaya ní orúkọ Jésù. Olúwa dá ohun rere padà sípò fún mi ní orúkọ Jésù. Iṣẹ́ mi dá padà ní orúkọ Jésù fún mi. Àwọn ọmọ mi dá padà sípò fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọba Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Olúwa gbàdúrà kọ́lọ́run kó dógbò padà sípò fún ọ ní orúkọ Jésù. Olúwa dá padà ayọ̀ mi padà, dá ògo mi padà ní orúkọ Jésù. Olúwa dá padà lórúkọ Jésù. Olúwa dá padà. Dúà lórúkọ Jésù. Olúwa, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Mo Jésù, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹni tó lè ṣe lọ sátọ̀ wá, èyí tí ń ṣe Jésù. Ó sì sọ pé inú ọ̀rọ̀ rẹ̀ pé òun ó ṣe fún wa. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá. Óyá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá o, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ń fẹ́ àtúnṣe bàbá. Óyá o, ilé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà Olúwa pa wọ́n rẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ìbọ́sẹ̀, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ilé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, ilé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Nígbọ́, kí ló lè dé lọ́nà Olúwa ṣe. Óyá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá o, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Mo ní kí n wá bó ti dé. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Jésù, ayé mi ń fẹ́ àtúnṣe o. Nígbọ́, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, lórúkọ Jésù, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá o, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá o, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, kí ló lè dé lọ́nà Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Mi gbọ́, ayé mi ń fẹ́ àtúnṣe. Lórúkọ Jésù, óyá, ayé mi ń
fẹ́ àtúnṣe o. Ó yá o, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ó yá sọ, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ó yá o, iṣẹ́ mi ò fẹ́ àtúnṣe bàbá. Lórúkọ Jésù, ayé mi ò fẹ́ àtúnṣe o. Mi gbọ́sẹ̀, ayé mi ò fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ó yá, ayé mi ò fẹ́ àtúnṣe o. Mi gbọ́sẹ̀ lórí, ayé mi ò fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ò fẹ́ àtúnṣe bàbá. Ó yá lórúkọ Jésù, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ilé mi ò fẹ́ àtúnṣe o. Ó yá, ọmọ mi ò fẹ́ àtúnṣe o bàbá. Lórúkọ Jésù, iṣẹ́ mi ò fẹ́ àtúnṣe o. Mo ní kó gbàdúrà, ayé mi ò fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ò fẹ́ àtúnṣe o. Lórúkọ Jésù, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ó yá, ayé mi ò fẹ́ àtúnṣe o. Àtúnṣe wọlé wá, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ó yá, ayé mi ò fẹ́ àtúnṣe o. Ó gbàdúrà gbogbo ojú tó bọ́ ayé mi, gbogbo ojú tó bọ́ iṣẹ́ mi, ní orúkọ Jésù ó yẹ parẹ́ lónìí. Ní orúkọ Jésù ó yẹ kúrò. Ní orúkọ Jésù gbogbo òkùnkùn tó bolẹ̀, máì káì bá sáyà. Ní orúkọ Jésù lórí ayé mi lónìí, ó yẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Ayé mi fi àtúnṣe, ayé mi gba àtúnṣe. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwà àtúnṣe wọlé wá, ó yá wọlé wá, ó yá wọlé wá, ó yá wọlé, ó yá wọlé lórí ayé mi, ó yá wọlé lórí iṣẹ́ mi, ó yá wọlé. Ìwà àtúnṣe, ó yá wọlé. Ayé mi fẹ́ ní orúkọ Jésù gbàtúnṣe, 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 gbàtúnṣe. Ó yá gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ayé mi gbàtúnṣe, iṣẹ́ mi gbàtúnṣe, ọ̀nà mi gbàtúnṣe, ilé mi gbàtúnṣe. Ó yá orúkọ Jésù, orúkọ Jésù. Làkàìdà búndàyà, làkàmbà rúbà gàdìàbà, màtótòtò líbùrókòtòlèbà, màrọ́mbà bìlàtẹ́tẹ̀lẹ̀. Ayé kírìbà kànfà kàfúwà, lèbòrókòtò bírèbòwòdìbòkùbò, làtàtàndì làkàtàlẹ̀. Ní orúkọ Jésù, ayé mi gbàtúnṣe, ayé mi gbàtúnṣe, ara mi gbàtúnṣe, agbára mi gbàtúnṣe. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà tẹ́ tó ń fọ̀ párin yẹn, màyí àdàbúrà kàtà yẹn, buraka mbinda lebo toto lebo kabo. En tó ń fi ọ̀parin yẹn màkà fètè lebo wọ́ndò yá. Lẹ́yìn káyíba wọ́n ṣàyíní bàkàtà yẹn. Mo gbàdúrà gbọ́dọ̀ kó bàlẹ́ ọlọ́rọ̀ báyìí. Ní orúkọ Jésù, ọ̀pá àyọnu màkàtúndé ṣèkétélé bò wá. Mo ní kí ọlọ́run kó gbà sọnù, ọlọ́run kó gbà sọnù, ọlọ́run kó gbà sọnù. Agbára ìwòsàn ọlọ́run kó bàlẹ́ ọ, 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 láti ṣe kó bàlẹ́ ọ. Ní orúkọ Jésù, agbára ìwòsàn ọlọ́run kó bàlẹ́ ọ. Màsáǹdì agbára tí ń ṣe wọn lọ́gàn rẹ̀ kàkàkà pàtótó bọ̀ kàbóyà lè tẹ̀lé burúkutu rẹ̀. Ní orúkọ Jésù, kó bàlẹ́ àgọ́ ara rẹ̀, kó bàlẹ́ ọlọ́wọ́, kó bàlẹ́ ọlọ́wọ́. Ní orúkọ Jésù, gbàwòsàn, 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 sàn, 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 sàn. Bẹ́ẹ̀ ni ó ṣì rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù lónìí, ó ṣe ogun ayé mi fún mi lónìí. Olúwa ó dá mi láre. Ní orúkọ Jésù, ó dá mi láre. Ó ṣe mi ní ogun lónìí. Ní orúkọ Jésù, Jésù ó dá mi láre. Ó ṣe mi ní ogun lónìí. Gbogbo ohun tó dojú kọ mi, gbogbo ohun tó dìde sí mi, nílé bàbá, nílé ìyá, ní ìrìn àjò, ní ọ̀nà gbogbo, ní orúkọ Jésù, Ọlọ́run ó ṣe mi ní ogun lónìí. Ó dá mi láre. Ní orúkọ Jésù, gbàdúrà kí Ọlọ́run kó ṣe ogun rẹ.
Olúwa ṣẹ́ ogun mi lónìí. Munda yabo sakunda yaba. Olúwa ṣẹ́ mi lọ. Olúwa ṣẹ́ ogun mi. Olúwa ṣẹ́ mi ogun mi. Olúwa ṣẹ́ ogun mi. Olúwa ṣẹ́ ogun mi. Ó dá mi láre. Olúwa ṣẹ́ ogun mi. Olórúkọ Jésù. Ogun àìní, àìrọ́mọbí, àìríṣẹ́, àìrọ́kọ ní orúkọ Jésù. Àìní ìfọ̀kànbalẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun ayé mi. Olúwa ṣẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbogbo tó bọ ọnú àdúrà yìí ní orúkọ Jésù kí Ọlọ́run kó ṣẹ́. Olúwa ṣẹ́, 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 Olúwa ṣẹ́. Bàbá ṣẹ́ lónìí, olùgbàlà ṣẹ́ mi lópa. Gbogbo ogun mi, Olúwa ṣẹ́. Gbogbo ogun ayé mi, Olúwa ṣẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó ṣẹ́ ogun ayé rẹ̀. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun ayé mi lónìí. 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 Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹja gbàdúrà kéèyàn kó gbàdúrà. Gbogbo agbára tí ń gbé ògo pamọ́ nínú ayé rẹ̀. Gbogbo agbára tí ń gbé ògo pamọ́. Gbogbo agbára tí ò fẹ́ kó ògo kó bú jáde. Gbogbo agbára tí ń gbé ògo pamọ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù kí Ọlọ́run kó bá agbára náà. Ọlọ́run kó bá agbára náà jẹ́ lórí ayé rẹ̀. Gbogbo agbára tí ń gbé ògo pamọ́. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ó gbé ògo pamọ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lórí ayé rẹ̀, lórí iṣẹ́ gbogbo. Ní orúkọ Jésù. Olúwa bá agbára náà jẹ́. Olúwa bá agbára náà jẹ́. Olúwa bá agbára náà jẹ́ lórí ayé mi o. Olúwa bá agbára náà jẹ́ lórí ọmọ mi o. Olúwa bá agbára náà jẹ́. Gbogbo agbára tí ń gbé ògo pamọ́, tó gbé ògo pamọ́ lórí ayé rẹ̀. Olúwa bá agbára náà jẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Gbogbo agbára tó gbé ògo pamọ́, tó gbé ògo ọmọ rẹ̀ pamọ́. Mùláyàbù sáìdà lèbúra kàtàlígàrà. Ní orúkọ Jésù. Agbára náà bàjẹ́ lónìí. Bàjẹ́ lónìí. Olódùmarè. Bàjẹ́ lónìí. Olódùmarè. Bàjẹ́ lónìí. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó gbé ògo ìrìn àjò pamọ́. Màyàdìbò wà látàyàgàdìà. Ní orúkọ Jésù. Bàgbà náà jẹ́. Olùgbàlà bàjẹ́. Olùgbàlà bàjẹ́. Olùgbàlà bàjẹ́. Olùgbàlà bàjẹ́. Olùgbàlà bàjẹ́. Ní orúkọ Jésù. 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 Màsẹ̀kàtúmbà yàdàbà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà gbàgbà tó gbé ògo ìrìn àjò pamọ́, tó gbé ògo ayé rẹ̀ pamọ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa bá agbára náà jẹ́. Olódùmarè bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ó yá fún mi lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Fún wa lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún wa lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Bóyá Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Bóyá o Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ lórí ayé mi. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀ sọ. Àkókò ti tó. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fún mi lọ́rọ̀
Bóyá Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórí ilé mi. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórí ọmọṣẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórí iṣẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórí ìrìn àjò. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Mi gbọ́sẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Mi gbọ́sẹ̀ àkókò. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rùn sọ. Ó yá fún mi lọ́rùn sọ. Ó yá fún mi lọ́rùn sọ. Lórúkọ Jésù. Fún mi lọ́rùn sọ. Lórúkọ Jésù. Fún mi lọ́rùn sọ. Fún mi lọ́rùn sọ. Ó yá fún mi lọ́rùn sọ. Lórí ọmọ. Fún mi lọ́rùn sọ. Ó yá o. Fún mi lọ́rùn sọ. Jésù. Fún mi lọ́rùn sọ. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó gbàdúà. Olúwa jọ àkókò yìí tó. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Ní orúkọ Jésù. Ọwọ́ mi jó tókè. Ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Gbàgbé báwo ló ṣe rìn? Ò ní ìdí kó gbéra rẹ pamọ́ mọ́. Ó lọ kó gbéra rẹ jáde kí ògo Ọlọ́run kó bú jáde. Olúwa jọ fún mi ní ọ̀rọ̀ sọ. Nígbà tí ọ̀rọ̀ tó sọ, Joseph sọ̀rọ̀. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Mayadi abotayaba. Ọba tó fún Hánà lọ́rọ̀ sọ láyé. Ọlọ́run jọ fún mi lọ́rọ̀ sọ. Ọba tó fún Dáfídì sọ̀rọ̀. Dayadabosa. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ọba tó fún Jésù sọ̀rọ̀. Mundaya diadaba. Ó ní gbogbo agbára ti fún mi. Muraga de bokopura. Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ní ọdún yìí fún mi lọ́rọ̀ sọ. Olùgbàlà fún mi lọ́rọ̀ sọ. Ní orúkọ Jésù gbàdúrà kí Ọlọ́run kó fún ọ lọ́rọ̀ sọ. Ẹnu rẹ kó gba ọ̀rọ̀. Mayadi abosa. Mayida katayi adaya. Ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ fún mi lọ́rọ̀ sọ. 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 Ìrìn àjò mi láyé fún mi lọ́rọ̀ sọ. Mayadiada Taiba kundaye Murokoto libotaya Letete ligedewa Matatori bakata Mayadaba Masakumba totolia Matotolia Matatalewa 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 Matalawa. Ní orúkọ Jésù fún mi lọ́rọ̀ sọ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Olúwa fún mi lọ́rọ̀ sọ. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ ká dúra mi gbà. Olúwa o. Jẹ́ ká dúra mi gbà. Ọlọ́run má jẹ́ késù fi ìyà jẹ mí láyé. Jẹ́ ká dúra mi gbà. Olúwa bàbá jẹ́ ká dúra mi gbà. Olúwa o bàbá jẹ́ ká dúra mi gbà. Ọlọ́run ó yá má jẹ́ késù fi ìyà jẹ mí. Jẹ́ ká dúra mi gbà. Olúwa Jésù jẹ́ ká dúra mi gbà bàbá mímọ́. Olúwa o Ọlọ́run ayọ̀ jẹ́ ká dúra mi gbà. Ọlọ́run ṣẹ́ má jẹ́ kí èṣù ìyà jẹ mí ṣẹ́. Jẹ́ ká dúra mi gbà. Olúwa ó yá o jẹ́ ká dúra mi gbà. Ọlọ́run ó jẹ́ ká dúra mi gbà. Ọlọ́run bàbá má jẹ́ kí èṣù ìyà jẹ mí ṣẹ́. Jẹ́ ká dúra mi gbà. Olúwa Ọlọ́run ó
Jésù ìwọ ló ní ìwà mòdé ó ní kí n wá mo wá kíákíá jẹ́ kádùrá wa gba bàbá mímọ́ Olúwa ooo jẹ́ kádùrá wa gba Ọlọ́run bàbá má jẹ́ kí Jésù yájẹ́ mi láyé sẹ́ jẹ́ kádùrá mi gbà Olúwa bàbá jẹ́ kádùrá mi gbà Olúwa jẹ́ kádùrá mi gbà Ọlọ́run bóyá má jẹ́ kí Jésù yájẹ́ mi sẹ́ jẹ́ kádùrá mi gbà Olúwa óyá o má jẹ́ kí Jésù yájẹ́ mi láyé jẹ́ kádùrá mi gbà Olúwa óyá o má jẹ́ kí Jésù yájẹ́ mi sẹ́ óyá o jẹ́ kádùrá mi gbà Olúwa mo ní mi gbọ́ mo ní má jẹ́ kí Jésù yájẹ́ mi sẹ́ óyá o jẹ́ kádùrá mi gbà Olúwa Ọlọ́run bọ̀yá dànù má jẹ́ kí Jésù síta mi láyé sẹ́ jẹ́ kádùrá mi gbà Olúwa mo ní sẹ́ o má jẹ́ kí Jésù kàn mí láyé sẹ́ jẹ́ kádùrá mi gbà Olúwa lórúkọ Jésù jẹ́ kádùrá mi gbà Olúwa o Ọlọ́run ayọ̀ jẹ́ kádùrá mi gbà Ọlọ́run óyá má jẹ́ kí Jésù yájẹ́ mi jẹ́ kádùrá mi gbà Olúwa ó gbàdúrà Ọlọ́run gbàdúrà mi lónìí àdúrà mi jó gbà Ọlọ́run tó ń gbọ́ àdúrà gbọ́ igbe ẹkún mi lónìí Mashendi Yagadiara Olúwa àdúrà mi jó gbà àdúrà mi jó gbà àdúrà mi lórí ọmọ jó gbà lórí iṣẹ́ mi ohun tí mò ń fẹ́ Olúwa yọ̀ǹda rẹ̀ Olúwa yọ̀ǹda rẹ̀ Olúwa yọ̀ǹda rẹ̀ Olúwa yọ̀ǹda rẹ̀ àdúrà mi jó gbà Olúwa yọ̀ǹda rẹ̀ ohun tí mò ń fẹ́ lórí ọmọ Olúwa yọ̀ǹda rẹ̀ ohun tí mò ń fẹ́ lórí iṣẹ́ Olúwa yọ̀ǹda rẹ̀ agbára Ọlọ́run yọ̀ǹda rẹ̀ lónìí àdúrà mi jó gbà èṣù mọ́jọ fìyà jẹ mi ayé mọ́jọ kẹ́gàn mi mọ̀táyà dúnbà sí ìyàyà òsì mọ́jọ ta mi màá yẹ dẹ̀rẹ̀ kàtàyà màá tọ́ burú ọgọ́tọ̀lẹ̀ ní orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ní orúkọ Jésù àdúrà mi gbà óyá gbà olùgbàlà gbà àdúrà mi Ọlọ́run gbà àdúrà mi èṣù mọ́jọ fìyà jẹ mi òsì mọ́jọ fìyà jẹ mi ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa gbà àdúrà mi Olúwa gbà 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 àdúrà rẹ jó gbà lónìí àdúrà àwọn èèyàn jó gbà ní orúkọ Jésù àdúrà àwọn jó gbà ní gbogbo ọ̀nà wọn àdúrà àwọn jó gbà Ọlọ́run gbọ́ àdúrà wọn Olúwa gbà Olúwa gbà Olúwa gbà Olúwa gbà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà Olúwa tì ọ̀tá mi mọ́lẹ̀ ń bẹ kí èèyàn kó gbàdúrà o Olúwa tì ọ̀tá mi mọ́lẹ̀ mi mọ̀ bó ṣe tì í ṣùgbọ́n Olódùmarè Olúwa lónìí gbogbo èèyàn kà tó lóun ò ní fi ayé mi lẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ Sátánì bá dáhùn pé àníṣẹ́ tóun bá wà láyé bóun ti lè wà ó ní jẹ́ kẹ́ni yìí lọ ó yá ìwọ Ọlọ́run mo bẹ̀ ọ́ lónìí Olúwa tì ẹni náà mọ́lẹ̀ ènìyàn ìkà lórúkọ Jésù tó ní ọ̀nà ò ní là fún mi sẹ́ èèyàn kà tó lóun ó dúró tì mí pé kò síbi tí ń gbà dá ní orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ ní pátágbà wíyàn bẹ́ẹ̀ Olúwa tì mọ́lẹ̀ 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 ènìyàn ìkà ènìyàn ibi ní orúkọ Jésù ènìyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù nínú ayé mi lónìí lórí iṣẹ́ mi lónìí Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ gbàdúrà kí Ọlọ́run kó tì èèyàn bẹ́ẹ̀ mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ ní orúkọ Jésù Olúwa tì mọ́lẹ̀ ní orúkọ Jésù Olúwa tì mọ́lẹ̀ olùgbàlà tì mọ́lẹ̀ olùgbàlà tì mọ́lẹ̀ olùgbàlà ní orúkọ Jésù Olúwa tì mọ́lẹ̀
gbogbo èèyàn bínú ayé mi Olúwa tì mọ́lẹ̀ ní orúkọ Jésù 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 Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ ní orúkọ Jésù gbogbo èèyàn tí yọ ayé rẹ lẹ́nu gbogbo èèyàn tí yọ ọmọ rẹ lẹ́nu gbogbo èèyàn tí yọ ṣẹ́ rẹ lẹ́nu ní orúkọ Jésù Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ Olúwa tì mọ́lẹ̀ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa tì mọ́lẹ̀ èèyàn bí Olúwa tì mọ́lẹ̀ èèyàn jẹ ní ayé mi Olúwa tì mọ́lẹ̀ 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 olùbàrà Olúwa tì mọ́lẹ̀ olùbàrà Olúwa tì mọ́lẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà gbogbo ìkorò Olúwa fàtúnú ayé mi gbogbo ìkorò Olúwa fàtú gbogbo àṣetì Olúwa fàtú gbogbo àìní lórúkọ Jésù Olúwa fàtú gbogbo àìrọ́mọbí Olúwa fàtú Olúwa fàtú Olúwa fà gbogbo ìkorò túnú ayé mi o Ọlọ́run lórúkọ Jésù tọ́ọ̀bọ̀ nú ayé mi lónìí Ọlọ́run mo yọ̀ǹda tọ́ọ̀bọ̀ Ọlọ́run mo yọ̀ǹda tọ́ọ̀bọ̀ Ọlọ́run mo yọ̀ǹda tọ́ọ̀bọ̀ iṣẹ́ mi Ọlọ́run mo yọ̀ǹda lórúkọ Jésù tọ́ọ̀bọ̀ ilé mi gbogbo ìkorò ńbẹ Ọlọ́run fàtú lónìí Ọlọ́run mo yọ̀ǹda o ní orúkọ Jésù ní orúkọ Jésù ó yá fàtú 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 Olúwa fàtú kí Ọlọ́run kó fà gbogbo ìkorò ní orúkọ fàtú ní orúkọ Jésù Olúwa fàtú ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa fàtú gbogbo ìkorò ní ayé mi Olúwa fàtú gbogbo ìbànújẹ́ Olúwa fàtú gbogbo ẹ̀gàn Olúwa fàtú bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fàtú lórí ayé rẹ̀ Olúwa fàtú Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà fà gbogbo ìkorò tú lórí ayé mi lónìí Olúwa fàtú Olúwa fàtú Olúwa fàtú ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa fàtú Olúwa fàtú Olúwa fàtú ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù maya dadi andalia mburagada bandalia matoto bandala baboa ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Olúwa fà gbogbo ìkorò tú lórí ayé mi fàtú ní orúkọ Jésù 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 gbàdúrà kí Ọlọ́run kó fàtú gbàdúrà ní orúkọ Jésù kí Ọlọ́run kó fàtú gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa jẹ́ kánú mi kó ṣe ọ́ o Olúwa o mo ní wá sọ ohun ayọ̀ fún mi bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa wá sọ ohun ayọ̀ fún mi bàbá ó tó gẹ́ jẹ́ kánú mi kó ṣe ọ́ ìdààmú mi kó tán Olúwa o wá sọ ohun ayọ̀ fún mi bàbá bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ o Olúwa o wá sọ ohun ayọ̀ fún mi bàbá ó tó gẹ́ jẹ́ kánú mi kó ṣe ọ́ bàbá Olúwa o ìgbé mi jó wá síwájú rẹ Olúwa o mo ní kò nẹkún mi nù bàbá mímọ́ Olúwa gbogbo mi yé mi sẹ́ Olúwa nùnù Olúwa gbogbo ẹ̀gàn mi sẹ́ o fẹ́ kó mú kúrò Olúwa o wá jọ ohun ayọ̀ fún mi bàbá láyé jẹ́ kánú mi kó ṣe ọ́ o Olúwa wá ṣe ohun ayọ̀ fún mi bàbá oníjẹ́ kánú mi kó ṣe ọ́ o lórí ọmọ mi sẹ́ jẹ́ kánú mi kó ṣe ọ́ o lọ́lúwa bàbá mímọ́ wá ṣe ohun ayọ̀ fún mi bàbá bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa o wá ṣe ohun ayọ̀ fún mi bàbá mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́ o Ọlọ́run o bàbá mímọ́ mú ẹ̀gbẹ́ yìí kúrò mo ṣì í kúrò mú àní yìí kúrò mú àìsàn yìí kúrò àìrọ́mọbí mo ní kó mú kúrò àìríṣẹ́ mo ní kó mú kúrò àìlówó mo ní kó mú kúrò o
Olúwa o wá ṣohun ayọ̀ fún mi bàbá láyé jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Àríṣẹ́ ìtógẹ́ bàbá mímọ́, àríṣẹ́ ìtógẹ́ Jésù kó dópin sẹ́, àìrọ́mọbí kó dópin, àìríwé kó dópin. Olúwa o wá ṣohun ayọ̀ fún mi bàbá jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa wá ṣohun ayọ̀ fún mi bàbá. Àdúrà ló ń gbàṣẹ́, mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Ọlọ́run ìyanu o, Ọlọ́run àánú, alágbára gíga. Olúwa o wá ṣohun ayọ̀ fún mi nínú ọdún yìí bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa má jẹ́ wí lásán, wá ṣohun ayọ̀ fún mi bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Alágbára gíga o, wá ṣohun ayọ̀ fún mi o bàbá mi máa jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o wá ṣohun ayọ̀ fún mi bàbá. Oníwá ṣohun ayọ̀ fún mi o bàbá mi máa wá ṣohun ayọ̀ fún mi bàbá. Oníwá ṣohun ayọ̀ fún mi ó yá o bàbá mi máa o wá ṣohun ayọ̀ fún mi bàbá. Oníwá ṣohun ayọ̀ fún mi Jésù bàbá mi máa wá ṣohun ayọ̀ fún mi bàbá. Ó gbàdúrà Olúwa ṣàánú mi. Onígbà ayé rẹ̀ oní oríṣiríṣi oní orúurú àwọn tó tọ̀ wá ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọlé. Olúwa ṣàánú fún mi. Ẹ̀gàn mi àtòṣì mi kó dópin lónìí. Ní orúkọ Jésù gbogbo táyé fi ń jẹ mí níyà. Ní orúkọ Jésù gbogbo táyé fi ń dààmú mi. Gbogbo táyé fi ń pa tó fi ń pọ́n mi lójú. Olúwa mú kúrò jó dópin lónìí. Olúwa ṣàánú mi, Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa wò mí lónìí o. Olúwa wo ayé mi o. Olúwa wo ọ̀nà mi o. Olúwa wò mí kó dá sí mi. Manda yadabo kambuata. Olúwa má dá mi dá. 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 Ọlọ́run gbèjà mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run tú mi sílẹ̀. Ọlọ́run bá mi ṣe. Ọlọ́run ṣe láṣepé. Ọlọ́run gbà fún mi. Olúwa gbà fún mi. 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 Ó yá, gbà fún mi. Ó yá, gbèjà mi. Olùgbàlà, gbèjà mi. Olùgbàlà, gbèjà mi. Olùgbàlà, lórúkọ Jésù, gbèjà mi. Bàbá, gbèjà, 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 gbèjà. Àwọn èèyàn, gbèjà wa. Àwọn èèyàn, gbèjà wa. Bàbá, gbèjà wa. Lónìí, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Ní orúkọ Jésù, ayé wọn kò gbà ní Ọlọ́run. Mo ní kò gbà, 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 mo ní kò gbà. Ní orúkọ Jésù, lí àì fúra kàhídà. Bayiga dabundo bosa limboroko to legebo manda liboso odaya ní orúkọ Jésù. Àdúrà àwọn èèyàn jọgbà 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 lónìí jọgbà dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó gbàdúà ó sọ fún Jésù, Ọlọ́run Ísírẹ́lì, tó bá lè ṣe yìí fún mi tí n bá rí pàṣẹ àdúrà mi, rántí o kó tó sọ jáde o. Ọlọ́run Ísírẹ́lì, tó bá lè ṣàánú fún mi tó jẹ́ kí n rí pàṣẹ àdúrà mi ohun tí mo béèrè, wá sọ ohun tó ṣe fún. Mi sọ pé ohun tó ṣe fún mi o, ohun tó ṣe fún Ọlọ́run, pé ìwọ Ọlọ́run o, tó bá lè ṣàánú fún mi
tí mo rí pàṣẹ àdúrà ohun tí mo bọ́ sọ pé báyìí lórí ayé mi o ohun tí ó ń ṣe níwájú rẹ̀ rẹ̀ o Ọlọ́run ń gbọ́ ń kọ́lẹ̀ o Jésù mayadabura kàkàkàtàyè màságàdàbà Ọlọ́run má jẹ̀mú o tí ò yí padà àwọn èèyàn yìí ó yá dá wọn lóhùn ní orúkọ Jésù gbogbo kọ́kọ́rọ́ tàtì ó yá ṣí lónìí gbogbo àjágádógódó Sátánì Olúwa já dànù wo bẹ̀ sí gbàdúrà tiẹ̀ mayadi akúndà yàbó sagúlà bàgàyà Olúwa já gbogbo tàtì lónìí tàtì máwọn èèyàn yìí múndáyà ìwọlẹ̀kùn sí kọ́kọ́rọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ Jésù ó yá fi ṣí ìwọ tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ pé tó o bá ti ṣí kò sẹ́ni tó lè tì mọ́ tó o bá sì tì kò sẹ́ni tó lè ṣí kọ́kọ́rọ́ Dáfídì ní orúkọ Jésù ó yá fi ṣí lónìí ní orúkọ Jésù ìwọlẹ̀kùn ṣí ìwọlẹ̀kùn ògo ṣí ní orúkọ Jésù ìwọlẹ̀kùn ìbànújẹ́ ó yá tì láti sísìn lọ mọ́ndà yẹ wọlẹ̀kùn àṣetì ó yá tì lọ àndàlàbọ̀ sàkàtàyà dáwọn yẹn lóhùn ó yẹ rí pàṣàdúà Ọlọ́run tẹ̀ tọ̀ wá lórúkọ Jésù kó fara rẹ̀ bàbá mi ò máa ń sayí dàbà bùkákà kàdé àdàdé wa kútàyà wọ́n ti dé ní orúkọ Jésù iṣẹ́ rẹ̀ rèé ní orúkọ Jésù ó yá fara rẹ̀ ní orúkọ Jésù Olúwa fara rẹ̀ pẹ̀lú ògo rẹ̀ sí àwọn èèyàn yìí bàbá arúgbó ọjọ́ ni màkúlà ká ìdàbọ̀ sáìlà ọ̀ndàlẹ̀ àwọn dèbò tó ń bá wúfà ká ní ndìlì kẹtẹ̀lì bò tọ́tò bò sẹ́ka fáìlì kìdìbàká ní orúkọ Jésù ó yá fara rẹ̀ àdúrà yìí kò gbà mọ̀tọ̀tọ̀ ń bì kọ́kọ́ sí ọ̀tẹ̀tẹ̀ ń bà ó yẹ rí ìyanu Ọlọ́run ó yẹ rí ìyanu Ọlọ́run ó yà rí rogo Ọlọ́run rí ẹwọ Ọlọ́run rí adínáwó ní dí ọlọ́wà ajínigbé òní jíire ẹgbẹ́ ohun tó Ọlọ́run fi lé ọlọ́wọ́ yìí ní orúkọ Jésù mo ní kó bọ́ kalẹ̀ àndàlàbọ̀sà gbogbo ògo sì jẹ́ tirẹ̀ mo gbàdúrà fún omi náà ní orúkọ Jésù omi náà kó wò sàn kó tú sílẹ̀ kó múlára dá àṣẹ Ọlọ́run kó wọnú omi náà lọ ògo Ọlọ́run kó wọnú omi náà lọ omi náà kó di ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n náà kó wẹ èpè àtẹ̀gùn ìdílé dànù bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù Kristi hallelujah hallelujah ẹ ká fi sọ́kàn àdúrà ní ọ̀sẹ̀ tí ń bọ̀ gẹ́gẹ́ dédé aago yìí aago 9 àárọ̀ Ọlọ́run lọ́wọ́ ẹ ká sọ fáwọn èèyàn àdúrà wa gbà ẹ ká sórí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ẹ fẹ́ mọ̀ tí ohun tí Ọlọ́run ti ṣe inú ayé rẹ̀ yìí lórúkọ Jésù mo ní kó farahàn ohun tí Ọlọ́run ti dáwọ́lé ohun tí Ọlọ́run ti parí lórúkọ Jésù kó farahàn ẹnu rẹ̀ kó kún fún ọpẹ́ kó kún fún ìyìn bẹ́ẹ̀ ni ó sì rí àdúrà rẹ̀ ti gbà ó yin Ọlọ́run láwùjọ àwọn èèyàn ó yin Ọlọ́run ó sì gbé Ọlọ́run ga bẹ́ẹ̀ ni ó sì rí ó lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù ọmọ Ọlọ́run kí hallelujah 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 àdúrà rẹ̀ ti gbà ó.